call me the bully. Wípé ẹ̀ṣẹ̀ ò ṣe kí ni kò dára olúwo fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé ẹ̀ṣẹ̀ ò dán. Jésù! Wọ́n ń bèrè. Ẹ̀ṣẹ̀ ò dá mọ́. Ìgbòkú ní fọ́mọ̀lì náà ló bá fọgbọ́n sí. Káì! Olúwa wetin dey ọkọ. Continue. Stop! Iwa baba e mo ma ko stupid. Ma la yin o sisi mi, ma ma fe yin oyibu, emi ati o ma ra yi tele o. Mo sare sado ma ki ni o. Owo mi lowo yi, mo pa ki oko mi to lon se se fun mi. Se yin lowo mo lowo ni. Jesu. Se eyan blow mo blow ni. Mo wa se ran kan tutu, mi o ra yo kele, mo wa mo su to nike, leyin to nike waju. Owó mi wá jábọ́, ẹ tún wá fẹ́ mú o lè ní. Kàmọ́! Tàbí ẹgbẹ́, ṣé ọmọ mi ni olùṣàgbà ọmọ mi? Ẹ mọ mi. Stọ́ọ̀bù jọ. Ẹ ká! Sásìgún yín gan ọ̀nà ọdún yìí. Wà láìta láì, yín sábí ni oyè àgọ́ fún yín, àbẹ́ ń bẹ́ ni. Ẹ mọ̀ owó yìí, ṣé ń bẹ́ láyé yín ni, ẹ pọ̀ gun yín rí. Èmi ó dín sàgíngàn fún yín. Ọ̀sán mẹ́mọ́ jẹ́ lọ́jọ́ ṣe ti rówó dé. Tọ́wá bí yín ra ẹ tápù mi. Yín tápù ẹ̀jẹ̀ kúrò lára yín. Káì jọ ẹ sì máa ni. Ẹ sún sẹ́yìn, ẹ ti sún mọ́ mi jù. Ọlọ́run ló máa wú wòlíì tẹ jẹ́ gan. Wòlíì olójú kòkòrò. À á padà gbé orí Akíntola lójú yín ni ṣe ń bẹ́ ni. Ṣé àmú kó láti ni? She what? Ogun wèrè kún dáadáa. Eré náà tó mí lò fọdún kan.